اللهم اهدنا في من هديت. السلام عليكم gbogbo mutumuwa sebi taye ba nba je lo iran logbon ama sara ni be ka si pa ya fitina to je to ba de tan atabara ali tabara oko ki wa lona abayo ali auda to ilali ashli ka pada si pile bo se la muhammad se gba wa latodo ba allah idi abare tawon ilare olohun to ku lori le fi pawopo be ajo muslimin the muslim congress tmc kale lori alkitabu wa sunna awon eto ware teskiya to nafsi wa si femi mo lososẹ afkar adua olosoosu ti la ni kuro ninu lasigbo aye khuruju fi sabilillah ijade soju ona olohun wa si itagbangba olosoosu annual lecture be islamic training program itp ipago olododun na ogbeyin sebi bode odun bi igbe ni luri tmc tun leto iranwo fa won to ku die ka to fun lawujo congress guard eto ifaralokun ere idaraya atawon ile eko ti musemuse re da musemuse ni die ninu akitiyan the muslim congress tmc kilometer 129 adiojo bus stop Lagos Ibadan Expressway Boluwaji Ibadan lolu ile egbe TMC wa nipinle Oyo telephone 07087188288 tabi 08056169531 TMC intansurullah yansurukum Alhamdulillahi rabbil alamin nusalli wa nusallim ala nabiyyihi al-amin Muhammadin ibn Abdullah wa ala al-ahli was-sahbi ajma'in Adupe fun Olorun Oba. Alhamdulillah. Oba ti o tun kadara iseku wa di asiko yi ninu awon asiko lore. Abi Olorun Oba gbogbo re tin be ninu Ramadan yi ko pese fe nikankan wa. Ko mo di apadanu nu e. Wala la ilaha illallah. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Atoki eyin eyan wa pe e kaabo sori eto yin ti o wa gbagede Firdaus. Eleyi ti ajo Muslimi e ka ti ipinle Oyo The Muslim Congress TMC Oyo State. Ti won se agbatero ati onigbowo fun pelu go Olorun ba awon sheikh wa ti won da nleko fun idaji teni won ti wa pelu wa Olorun ni fagotul imam al ustad tawfik abdul latif ban ka ara ile assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu o ti won fi ba ni soro labi akori gbogbo wa ti ati ma o na ni khuturatul asabiyya awon ewu tin be nbi eleya meya ko te gbe won a kan lu agbemero na eja te ti lati gba yoke lati nu alquran a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ya ayyuhalladhina amanu kunu qawwamina lillahi kunu qawwamina lillahi shuhadaa bil qist wa la yajrimannakum shana'anu qaumin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa واتقوا الله إن الله خبير بما تعملون اللهم ارحمنا بالقرآن آمين نباي واباني كلو أقبامي أرونا كيف رابالي كالي إقبادوا كون سباني سلام أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين إلهي الأولين والآخرين والصلاة والسلام على من لا نبي بعده نبينا محمد صلى الله عليه وسلم وعلى أهله وصحبه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أدعو فون الله سبحانه وتعالى فون أنفاني يتيوتون فوا lai se pelu pa gban abi ma wa abi oye wa abere ramadan nigbati awon kan tawon na gbero lati ba bere tolorun mo fun wa ni yonda allah akbar awa bere eni eji eta atun ba de bi ta tun ba de awon wo ilaji ramadan ni waju olorun ama dupe fun o alhamdulillah mo da ti se lati bere ramadan ninu awe gbigba ninu run ninu tilawa ninu jiloru ninu ore olorun dakun mo se ni repe fun Olorun Oba amen ah tori pe ta ba tin sise be na la tun ma so Olorun pe robbana taqabbal minna Olorun gba lowo wa ise wo gbo jo wa loju bi ja ni pe latari pe Olorun Oba gba wo na la fi di eni yonu si
Olorun da ku Musa jonu si enu kokan wa amen ake ilugo wa ni ile lokunrin wa lobirin wa lomodi ati ni agbalagba lori eto yi to n de ti eti gbo wa ni akoko yi abi Allah ko se so ni rorun ko se gbigbo na ni rorun fun awa na ka wo ma si wi ka mu ku romo Olorun ka mu po romo anabi keyin na si ma si wa gbo Olorun ko ran ko je ka sanfani ki oro yi ko ma je ibalejo aburu fun wa laye njo mudal kiyama ola la hawla wala quwwata illa billahi alazim gabi awon atoko wa si so on ti o ma je akori ibani soro ni akoko yi ona ni khuturatul asabiyati alqabaliya fi tadidil am ona ni ewu timbe nibi on ti amasi eleyameya ewu timbe nibi eleyameya ori en tan pe ni eleyameya o nkan ni to se yi pe agbodo wa very careful kasora fun tori pe ewu nbe ninu e akala se oba to da wa o da wa ipile wa okan soso ni ege bi ara se pe asi akiyesi ninu ani ori kerin aya lakoko yen suratul nisa a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ya ayyuhan nasu taqu rabbakumul ladhi khalaqakum min nafsin wahida ninu aya yi olorun ba pe ni dawu ninu aya yi pe si ala pe ninu aya yi fun gbogbo eda eyan atoyinbo nu wa atalawo du nu wa pe o sa je eyan olorun ba ni ape eyin eyan itaku rabbakum e pa ya olorun oba yin alladhi khalaqakum min nafsin wahida oba to da yin latare emi kan soso ta le mi ohun o na ni anabi adam alayhi salatu wassalam adam o na ni baba gbogbo wa o ni ipile gbogbo wa olorun oba ni oba ti mo ni ke beru loba to dayin latara adama latara emi kan soso una ni adama o la wa mu iyawo wa khalaqa min ha zawjaha iyawo emi yen emi nibe yen o tara po duro fun una ni anabi adam iyawo e awa mu jade ni ara re lata o di eyan melo o di eyan meji adam baba adam okunrin hawa iyawo e وَبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً Olorun wa tesiwaju ori latari awon mejeji yi awa mu jade rijalan kesiro awon okunrin to po wanisa ati kini o ati awon obinrin ta ba wa aya ti Allah so yi a ri pe o so ipile wa fun wa o so bi ta ti wa fun wa pe ipile gbogbo wa ipile ko ni o ipile kan ni kuluna min adam gbogbo wa ibira ti wa o lati odo anabi adam eleyi oburo je nka akoko ti gbogbo omaniya to gbodo mo yipe ibi kan na ni kini o un lati sewa leyin eleyi oni pe olorun ba sewa ni eyan ije eyan wa awa ko la so pa fe je eyan ta ba daye tori pe dawon eda olorun awon kan be alijenu ni won awa kan be eyan la wa awon kan be eranko igi o lo kaakiri ba nru awon eda olorun oba awa ko la sera wa ni eyan bo se ba ti pa wa je eyan ninu gbogbo eda ti olorun oba da olorun oba sapele omo niyan boye oyinbo lo je ni o alawo dudu lo je ni o alawo pa lo je ni o e to ba ri pe eni yi eyan ni eni apele ni e gboro ba lu pelu apele e gboro ye pere re ibo ni olorun ma so le fun wa ni surah isra alquran ori keta din ni ogun ese 70 kilo lohun ba wi wala qad karramna bani adam olohun ba ni awa olohun ati se apanle awon omo adam wa hamalnahum fil barri wal bahr olohun ba ni awa ngbe won anji rorun fun won kan le ma lobo lorile kan tun lo ma se mi lori omi allah akbar wa razaqnahum min at-tayyibat olorun ba tun ma ni awa npese fun won ninu awon nkan to mo wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila allah akbar olorun ba ni awa gbe omo niyan lola
lori gbogbo nkan ta da ni ti kini o ni ti ni ti apale ni ti be lola ta ba wa aya yi e ri pe olohun ba nso fun wa pe ani se omo niyan alapale ni mo ye pere re mo ri tori pe ko lowo lowo ko so ni kini o ko mo ye pere mo ti pe ko re wa ko te kini o ko mo ye pere re mo tori tori bi to ti wa ko ni kini ko mo ye pere re alapale ni mo tori esin re ko ye pere re eleyi o ni ara ti pe wa sakiyesi ninu aya mi ta tu fi mo yi pe ani se inta jenu aye awon ko la sura wa da be olohun ba lo pe fun kalu ninu aya suratul rum iyen ni alqurani ori ogbon ni aya 22 ko yen olohun ba nso nibe to fi nso nipa ide wa awo wa en to pupa ohun ko lo soro ida be olohun ni kini o olohun lo se be en to dudu kokun re le du olohun ni kini o bo wo se wa nu aye niyan awon to joyinbo ibita la fe kun wa nu aye niyan awon to je alawo dudu ibi to na ba fe kun ti gba wa nu aye o niyan kila olohun ba wi mi aye wa min ayatihi khalqus samawati wal ard olohun ba ninu ami ti tobi ohun olohun oni dida sama ati ile to ye ke woye si waqtilafu alsinatikum wa alwanikum Allahu akbar olohun ba ninu tito bi won olohun ba se ninu ami hun olohun ona to ni iktilafu alsinatikum wa alwanikum intan pe ni ahan yin o jora won o yato awo yin se kini o yato eleyi to ba nsoro ahan la bi nsoro je bi ti o ba san ko soro bo se wa olohun wa so pe ikhtilafu pe enu yin yato o ni kini o ni ahan yin yato to bi ti o ba san ko soro bo se wa ri ahan na gbogbo ajo ni teni kan ba nso ti e ebo ni o mo jade nbe bere kan ba nso ti e yo ba ni o mo jade nbe bere kan ba nso ti e laba ni o mo jade nbe atade bi pe a single person o le ma as many languages as possible Allahu akbar ki ba ro pe ah je kin yo mo fe so ibo bayi je kin yo ahun ibo ku je kin fi awon yoruba si ere kin so yin yoruba ku je kin fi awon awusa si Allahu akbar ere kan so o le mass made like be the 15 20 o gba awusa o gbo ibo o gbo yoruba o gbo kini kan o sa gbo gbo e lo olohun ba ni bi ahun yin se yato yen ti o ede yin yato yen ti awo yin na tun yato tawon kan dudu tawon kan pupa tawon kan funfun tawon kan dudu ti won pupa olohun ba ninu ami emi olohun Allahu akbar Inna fi dhalika la ayatin lil alimin Allahu akbar olohun ba ninu eleyi ami nbe nibe fun awon tan ba nimo fawon ba dikini awon tan ba nimo ami nbe nbe fun won eleyi na to fi han wa pe anise ide wa to yato olohun o ron fo olohun oba pe awon tan pe leyin bo pe pe ide ti won mo so yoruba ni o je ide won o ron fa wa na ti won gba pe aje yoruba to pe kini o ede oyinbo ni a mo so ewu àwọn ọmọ wa ọmọ tá a bí tí yorùbá bá bí tán bá gbé ọmọ yẹn tán bá gbé lọ sílùú òyìnbó tó yẹ kébi tó ń dàgbà sí nìyẹn kò ní gbọ́ yorùbá kí ni ọmọ sọ ebo ni ọmọ sọ ó ń pe language of the environment ta ni kí ni o tá à ń gbé ó ń là ń sọ àwọn ọmọ kan ń bẹ níboríyà tí ẹ kò máa wúsà ni wọn ibẹ wọn bí wọn sí èdè wọn wọn ò gbọ wọn ò tún wá gbọ́ yorùbá fún eléyìí akọ la ṣera wa bẹ o olọni kini o lo ṣe de wa bẹ bákan náà bára sínú surat hujurat ìyẹn ni alukur'ani orí kọkàndínní àádọ́ta ẹsẹ kẹtàlá olọ́wọ́n bá ń sọ ó tún mú arántí ìpìlẹ̀ wa ó ń sọ bá a ṣe wá olọ́wọ́n bá ní ya ayuha nnas. ya ayuha nnas. olọ́wọ́n bá ní a pé ẹ̀yin èèyàn láì yọ ẹnìkan kan sílẹ̀. inna khalaqnakum min dhakarin wa untha olohun ba ni awa kedi olohun ba ki meji o olohun na to lo awa olohun ba ni awa la da yin min dhakarin latara ko kan wa unsa ati kini ati abo wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu Allahu akbar olohun ba ni awa se yin ni shu'uban awon orilede eyan omo Nigeria eyan omo Ghana eyan omo Togo eyan omo America olohun ba ni a se ni se oba awon kini o a se ni different nations wa qaba'il adu se ni iran ninu ilu eyo kan cap Nigeria se case study we are all Nigerians a ma ri awon yoruba yoruba Nigeria hausa Nigeria yibo Nigeria igbira kódà gan ninu state kan ka to bi ile yoruba kan fi wo a tun ma ri ninu state
pe awon eleyi awon egba awon ijebu awon oyo awon badan olorun ba ni ba se se yen ki la bi se be leta aro fun ki eni ba mo mara yin in akramakum indallahi atqakum olorun bo se wa ri na ta se yin ni ilu orisirisi iran orisirisi olorun ba ni ko sa pale ninu awo re o ko sa pale ninu ede re o en lojo temi olohun oba mi o eyin le ma nfi to e ma fa wo to bi yo ba bi eyin bo kan ba koja ni ile yoruba yi o to ken to wa nta lo pare ara ru le wa wo ebo mo re ebo bo ni la ru wa dubo agbe en to hun yen de kini o eni pataki ni Olorun eyin le o pe ni pataki ni o lodo temi nti mo fi nso di won eni pataki in akramakum indallahi atqakum ipaya ni o en ba nko mi nu mi ni kini o lo pataki o eni ti o ko mi nu mi yin ye pere ni o Allah akbar koda ko je oga orile ko je olori orilede ti o ba ri ko mi lodo ti no ti tobi lodo mi ninu hadith kini be lo ya ri sori in we se Olorun oba ni awon kan be won tobi won le kan laye to ba djobode ri kiam latari pe won o bo lohun ba du daada laye oni won o ni won iye fun ni waju olohun Allahu akbar to jume ni pe ele mo pe ah awon lalade awon kini kande kiam o da yan mo en ti kiam mo ni kini o en ti nko mi ni olohun en ti npa ya olohun inna allaha alimun khabir o ba ola mo tan lo olohun o ba ti o fun inu ni kini o ni olohun fun de eleza ba tun wa ya yi na o nfi han wa yi pe kini o ibi ta ti wa latara ko se n to jabola ti sanmo nu wa nipa bo lohun ba se deda ara n je pe koni baba koni ya oni ni anabi adam sallallahu alaihi wasallam ara je pa di to koni baba koni ya oni ni ya wa hawa ara je pe oni ya koni baba oni anabi wa isa sallallahu alaihi wasallam awa yoku min zakarin wa fa latara gidi en ti ba ya mo baba ni mo baba pe baba re ti ku ni o pe baba kan ni o godo sumo ya de kini o to mu yi to mu omo yen jade ko si omi emi mama en ko wa ni le ko lo gbe ah se bi abi ya maryam na niyan o kan se bi won bala se ko o si loyin olohun ni ma mu iruju wa ti o wa di pe ah en ko sun mo mi tori pe ko si wa yi mo ti o se kini o ti o fo eni yen mo pe oyun emi mi mo oni eleyi gugu wa pata ani bi ti a ti kini o ti a ti se wa bakan na lati tun wa mo pataki pe olohun ba da wa ni awon kanibi ta belong si ewu awon anabi olohun mo je pe awon anabi olohun oba ko si anabi kan ti o ni awon eyan ti e to de pe ibi ti won ti bi to no do pe e wa anabi muhammad sallallahu alaihi wasallam amu ko mo la ruba wan ki so mo ki salawo dudu ki so yinbo ibi to ron ba ti gbon dide niyan ko wa si anabi kan nuhu ni o ni awon ko mu re sali ni o la awon ko mu re shuaib ni gbo awon anabi olohun oba won awon anabi ki jabo loju sanmo won loyun won ba se loyun awa na won bi won won bi won won fun won loyan awon no ni kekere won ti won se won wa dagba olohun wa nso nipa awon anabi olohun ba ti ba nso nal an kerim olohun ba yu mo pe won ma awon iyan won o ni inna arsalna nu an ila qaumihi ananu alo sikini odo awon iyan re ma mo pe awon iyan je keferi olohun sikini ko ja won mejeji kuro o ni awon iyan ti e na ni mo ba mo ni lari mo ba je keferi kan ja bo na awon iyan ti e na ni nigba oro tun lo pe ahaahum ni mo ni a o ma ya won o pe o di ja nabi olo ni kini ni o ma ya won kefiri pe aran si awon o ma ya won lati o pe kini o ibi ta ba ti se wa na ni kini o n lati se wa a fi dada ba awon yen a ti kini o a fi ba won bakan na kadabat adunil mursalin olohun ba ni awon aran ad won sa igbagbo won si kefiri si kini o si awon ji ta ran si won إن قال لهم أخوهم هود ألا تتقون نباتي أما يا أما الله أكبر أخاهم أما يا أما النبي هود تجينه تونس أما بيشاني كم نورهم بان إني لكم رسول أمين أمتي من باين صوري مجيء وجيسك مجيء وجيسه كنيو تجيء ألفوك من بالي ki la fe lo ni aye ni pe ni olorun ahaahum o ma ya kini o ma ya won o pe anabi ni o ma ya won kekeri won asi gba to mu agbo sibe na kini ko yoku ni o ma ya kini yen o ma ya orilede be yan ba ja afa gba jibe lo n to ba ri ko je ibi ta kan won yen je abona awon kini awon ti e na
bakana oni pe an lati mo pe in ti won pe ni eleyameya iyen ala asobiya islamu fa ye gba tori pe aburu e po nigba ta ba dinu awon oro ti o tun ma wa leyin oro yi a ma so fun wa kini aburu ti nbe ninu eleyame sugbon o ka to lo sibe yin oni pe ka wo kini awon kan ti ma nfa ninu ka ko ti to fa eleyameya ota ti ara so pe a pe eyin eyan esu je ota yin surat yasin ko yin olorun ba ni fatakhuzuhu aduwa olorun ba ni esu ota yin ni e mo lota o ko si nkan ti ma npolongo e ju kini o ju n te fi parun lo o nigbati ala ada anabi adam tan ti idanwo waye laarin ohun ati awon malaika ti anabi adam to yege olorun ba ni usjudu li adam ni jona olorun anabi adam o na ni albasharul awwal o ni abara akoko o ni kini o abara akoko ni jona olorun ko ti si yawo re ko ti si abara kankan awon malaika ni won lo kankun yi shaitan iblis na kini o on lo duro yi in ti won ma anabi adam ma olorun wa ni to ba ri be e respect e gba loga usjudu li adam e teri ba fun adam awon malaika se be kini shaitan wa kini iblis wa wi je qal o so pe ana khayrun min emi lo de ju eleyi lo khalaqtani min narin se bi binna ibinna lo ti da emi o wa da ile latara ere fo ah ina ere fo ah mo lo e do ai ana khayrun min hu ba na ti mo se fa rile bi awon wo awon wo o di di na ko to ba mo lori ju na kan lo yindi bi akoro kun lori je nikan lo tori po lowo ju lo tori po nimo ju lo eleyi ni wo ma o da bi enikan professor to wonu oku ju omi ni to wa nbu awon bi eyin alaye te ni la kayi eyin ba te ti e kawe se te machinery eh nba ko ju omi si bi adanu o to wa lo professor yin e ti kini o e fi luwe e fi luwe e lara yin ti wa ma eleyi o mo yen na allah akbar oro gba fun kini kan ni o gba fun ajibo ni ba ni mo so eh bara ni se wulo kini o lara ko na wulo fún ní eléyìí ni pé kí ni ṣàìtàn sọ ó ní èmi lóore ju eléyìí lọ ó wá ó sọ fáwọn òbí ṣe kankan náà ó dé mi látara kí ni ó látara náà ó dé látara kí ni ó ọ̀fọ̀lápọ̀ta hunmi hàn pé ó wá dùn látara rẹ fọ fún ní eléyìí mo lóore ju mi lè ṣe bẹ́ẹ̀ láíláí ẹni tó bẹ̀rẹ̀ eléyàmẹ̀yà ta ni ó ṣàìtàn ẹni tó ní ma ti wá ń pèpè lọ síbi eléyàmẹ̀ kí ni ó ma jẹ́ o yóò ma jẹ́ ọmọ lẹ́yìn ṣàìtàn àkọ́kọ́ nìyẹn tó kọ́sẹ̀ eléyàmẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó náà ni àwọn èèyàn bú láwùjọ wa tán máa ń jẹ níbi kíni o kílù ó máa dàrú ẹ máa lérò pé tiyín ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe tiyín o torí àǹfààní ibi tí wọ́n ń pèpè sí yẹn torí àǹfààní tiyín o táwọn ò rí ń bẹ̀ náà fi ń pèpè lọ síbi nǹkan yẹn tẹ́ ẹ bá wá sọ́ra wọn á kó báyìí ilé náà jẹ́ kanú kan máa fẹ́lẹ́ àmìyà nínú kó tó máa fẹ́lẹ́ àmìyà òun náà ni ànàníyà ìyẹn ni èmi ìmọ̀tara nìkan ọ̀nà mọ̀ fẹ́lẹ́ àmìyà bákan náà nìkan tó máa ń fa ẹlẹ́ àmìyà òun náà ni ìta àjogún bá lọ́wọ́ kí ni o lọ́wọ́ àwọn bí òbí wa ni òbí ti ń jẹ́ pé ó ń kì sínú ọmọ rẹ̀ ilé àmìyà àwọn ìjọ kí ni ká àwọn ẹmọ ewúrẹ́ ni wọ́n àwọn ọmọ ẹranko ni wọ́n àwọn ọmọ yẹn tó ń gbọ́ náà nù tó fi dàgbà kò sí èméjì yóò máa kórira àwọn kí ni o wọ́n ní bí lèmi kí ló tó ń kórira àwọn ni wọ́n ti ẹ̀yẹ gan kò nílé sọ torí pé bó máa ṣe tóun dàgbà ń tiẹ̀ bákan náà tó tún máa ń fẹ́lẹ́ àmìyà o náà ni àwọn mídíà wa aláti wà very careful mo ní bí ẹyẹ bá ṣe lọ la sí ni o la sí máa ń sọkù ẹ ká máa ṣe fake news nígbà míì káyọ̀ tó ní kébé ẹ̀mí mo wà ní mídíà kínní mo wá jẹ́ ẹ̀yà kan tí mo kó ìdájọ́ kínní o ó ṣe nǹkan máa rí torí single person máa rí kínní o máa condemn odidi ẹ̀yà eléyìí náà nínú aburú kan òun ni bákan náà ìjọba fara wọn náà àwọn náà tó ń fa ilé àmìyà nígbà tí ìjọba bá pọ̀ láti ṣe kínní o láti ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe fún aráàlú tí ìjọba kan máa wà ńbẹ tó lè pé àwọn èèyàn tiẹ̀ kínní o ní ṣe nǹkan fún àwọn ìgbìmọ̀ ọ̀gá bóun lọ́bọ́ sí ṣe onítìmọ̀ kí o ṣe wọ́n wà kórira àwọn ọ̀gá nígbà bá dìgbà tiwa náà ó ti dìgbà tiwa náà àwọn ọ̀gá ẹ̀hẹ́ àwọn yóò tún máa ṣe tiwa náà àwọn yóò tún máa sọ́fà and we are one nation ìkan ló yẹ kí gbogbo wa ó jẹ́ ló jẹ́ pé ẹni tí yóò bá jẹ olórí kó lè kí ni ó gbọ́dọ̀ sọ́ra kó jìnà sí ẹlẹ́yàmẹ̀yà kó mọ̀ yín pé olórí tóun jẹ́ ọlọ́run bá ṣe olórí lórí kí ni o lórí gbogbo aráàlú òun ni òun ò gbọ́dọ̀ máa fífa àwọn kó lè kí ni o kó n fi
awon kan sile lastly ja to so pe o nfa ile ameya o na ni igbagbo to kere to le teyin o ba ni igbagbo to pe ninu olohun tori pe islam awon kan be je pon muslimi tawon no si ma je lu di en tin pe lo si ile ameya so wa ka ora nabi o ka qur'an ni ninu kan ti anabi wa gboguti nba na bi de madina ori awon al house wala khasraj anabi pano hotel la rewon ogun 40 50 years won ni jona lo tan bi de madina en to dagba junu awon house te kasra omo 40 years ni awon eyan awon agba gbadi kini won ti ku tan won ti bogun lo won bogun lori ile ameya nkan ti o to nkan won ma ja si oni pe ti gbagbo eyan ba kere ti esin oye a le kini o le pre lafa yo ma kini yo ma pupe lo si bi ile ameya en to wa wa menu bi kini o na ni awon eni bi arin wa ti pe won je ninu ile ameya abi ala ko fun aye agbo ye inshallah to ba to di ola awu ma tesiwaju lori ibi ti a duro si ki olon ko dakun ko fun aye agbo ye re to ba di oro ta mo so leyin eleyi a mo so aburu si nbe nibi eleyameya ti da nibi fun mo kini lo ki lo so ni ori e ati ti da kini o ta gboro jina si eleyameya oro dakun ita gbo yi mo si mere bi aburu fun to so aja wona ti agbo amen aro mo na bi to ku si da ku mo ji ku mo si leyin ni ko wa amen ko je gba se ta ba se ninu e ni jesu ninu ko wa awon ti won se agbateri eto yi ajo the muslim congress olon dakun ajo dakun ju da lai lai olon ta ba kun olowo ba se dikun dara fun won wala la hawla wala quwwata illa billahi alazim subhanaka allahumma hamdik wa nashhadu an la ilaha illa ant nasbuna wa natubu ilayk jazakumullahu khaira kọlọ bá ń san fún àníyàn san lórí ẹ jẹ́ kí a tún pàdé tó bá di ọ̀la ní àkókò kan náà lórí ètò yín gbàgede freedoms títí ìgbà náà aláǹfààní àti pé àwọn àfáwà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08059781922 lẹ́ẹ̀kan sí 08059781922 Abdul Latif Muhammad Ghazali Abu Musin lórúkọ tèmi máa sàlámù. Allahumma ihdina fi man hadayt. Assalamu alaikum gbogbo mutumu wa. Sebi taye ba nbaje lo, iran logun a ma sara ni. Be, ka si paya fitina to je to ba de tan, atabara ali tabara oko. Ki wa lo na abayo, ali auda to ilali asli. Ka pada si pile, bo nse la Muhammad, se gba wa latodo oba Allah. Idi abare tawon ilari Olorun to ku lori le. Fi pawopo be ajo muslimi, the Muslim Congress, TMC kale lori alkitabu wa sunna. Awon eto ware, taskiya to nafsi. Wa si ufemi mo lo so se afkar adua olosoosu ti la ni kuro ninu lasibo aye khuruju fi sabilillah ijade soju ona olohun wa si itagbangba olosoosu annual lecture be islamic training program itp ipago olodo odun na ogbeyin sebi bode odun bi igbe ni luri tmc tun leto iranwo fa won to ku die ka to fun lawujo congress guard eto ifaralokun ere idaraya atawon ile eko ti musemuse re da musemuse ni die ninu akitiyan the muslim congress tmc kilometer 129 adiojo stop Lagos Ibadan Expressway Boluwaji Ibadan lolu ile egbe TMC wa ni pile Oyo telephone 07087188288 tabi 08056169531 TMC intansurullah yansurukum.